ẹ̀bùn àlá lọ́lọ́run fún mi jù. Èmi tí ẹ ń wò lénìí, bàbá mi padà gba Olúwa kó tó kú o, tí àwọn ìran mi lè máa gbọ́ lénìí, nítorí pé bàbá mi jẹ́ ẹni tó ń ṣe ìṣẹ̀ṣe tó sì gùdù dáadáa nínú ẹ̀. Nítorí pé gbogbo wa náà inú ìṣẹ̀ṣe náà bẹ́ẹ̀ ni tí wọ́n sì fojú wa mọ ìṣẹ̀ṣe yẹn gan nígbà tá kéré. Ṣùgbọ́n ní ọjọ́ tí Ọlọ́run máa kọ sí bàbá mi tó jẹ́ kó mọ̀ pé òun wà, à ń wọ kòkó lọ́wọ́ ni. Mo jẹ́ ọmọ bíbí Ọ̀rá Ìgbómìnà, ìyá bàbá mi jẹ́ Tápà, màmá mi jẹ́ ọmọ Òkè Ọ̀dọ̀. Ṣùgbọ́n ní ọjọ́ tí bàbá mi máa mọ̀ pé ọkọ mi ní wòlíì Jùbìrílà láti ìlú Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State, tí orúkọ ìjọ wa ń jẹ́ Ìlérí Olúwa Àgbàlá Májẹ̀mú. Ẹ bá júwe ibi tí ilé ìjọsìn yín wà. Ilé ìjọsìn wa wà ní Pedro Street, Arubidi, Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State, ní àráǹdì ibi tí rìsáfùà omi wà ní wòlíì Jùbìrílà. Tá a bá ní ká wò dáadáa, ọdún ni yín ẹ kì í ṣe àìmọ̀ fún olóko. Wòlíì tí Ọlọ́run ọba ń gbà fún tó jẹ́ pé níbi ká gbàdúrà ká ké pọ̀ Ọlọ́run ọba tí ìdè sì ń já ní wàrà ń ṣíṣà, tí Ọlọ́run sì ń gbọ́ ohùn àti ẹ̀bẹ̀ wọn, òun náà ni wòlíì Jùbìrílà. Àkọ́kọ́, mo gbàdúrà fún wa lórúkọ Jésù, ogun ò ní borí wa. Àmín. Kò sẹ́ni tí ò lógun, ó yàtọ̀ síra ni. Àwọn ogun kan wà tó jẹ́ pé ó máa ń lágbára kó tó ṣẹ́. Mo máa ń sọ fún àwọn ènìyàn tó súnmọ́ mi, tí a bá wo inú ayé gan, tá bá wo Jésù Olúwa wa tá à ń tẹ̀lé, òun náà jagun. ó jagun, ó sì borí ogun. Mo páláṣẹ bí wòlíì Olúwa, bí o ti ń rí mi wò lónìí, wà á borí ogun. Àmín. Tí ènìyàn bá ti wà tí ó jẹ́ pé lọ́jọ́ tá a bí ibi mọ́, ó máa lógun, bẹ́ẹ̀ ló dẹ̀ máa ní ibi. Ṣùgbọ́n a ò lè gba ibi ká má gba ire, a ò sì lè má gba ire ká má rí ibi. Bẹ́ẹ̀ni. Ẹ tó bá wá lóhun ò ní rí ibi, òkú gan rí ibi. Jóòbù gan tiẹ̀ ti sọ, ó ní ènìyàn ò lè gba ire kó má gbà bí. Ẹ rí àwọn òkú tó ti kú tán sinmi, tán ti sùn, wọ́n á tún talẹ̀ níbi tán sin wọ́n sí, wọ́n máa wú wọn. Wọ́n á tún wọn kúrò ńbẹ̀. Ibi ni wọ́n rí yẹn. Wọ́n olóòtú. Àwọn kan ta ilẹ̀ kan nígbà kan. Àwọn tó wá fẹ́ ra ilẹ̀ yẹn ní, bàbá wa tó fẹ́ talẹ̀, ṣé bí bẹ́rì ní, ó ní bẹ́rì ní, ó lọ tún wọn sin ni. Wọ́n wá kó àwọn eegun pàǹtí aṣọ, wọ́n dẹ̀ lọ tún ṣe lọ́jọ́ sí. Tí a ń sọ̀rọ̀ léni èmi wòlíì Jùbìrílà, mo ja ogun. Ṣùgbọ́n mo yìn Ọlọ́run nítorí pé mo borí ogun. Bí o ti rí mi wò lónìí, wà borí ogun. Kò sí bógun tó lè dúró tí ẹ ṣe lè tó. Lórúkọ Olúwa, Bíbélì níta lè wọ òkè níwájú Serubábélì, ó ní téńté orí rẹ̀ a ó sọ di pẹ̀tẹ́lẹ̀. Àwọn òkè tó dúró tì ọ́ yẹn, èmi ò mọ̀ wọ́n, mi ò mọrú òkè yẹn, èyí tó ń jagun láti ìgbà èwe, lórúkọ Olúwa òkè yẹn di pẹ̀tẹ́lẹ̀. Àmín. Ẹlòmíà ló ń gbàdúrà, òun ṣe lọ́gbà, òun làwọn títí tí orí ikọ̀ náà ni. Ọ̀nà àbáyọ, àdúrà máa ń gbà o. Àdúrà máa ń gbà. Ohun kankan ṣẹlẹ̀ ní ọjọ́ kan, màmá kan pè mí, ó ní, ìyá wa, ẹ gbàdúrà fóun. Bí mo ṣe dijú tí mo ń gbàdúrà fún, Olúwa ní kí a mú gorí òkè lọ. Kó gorí òkè yẹn, kó máa mí bó ṣe rẹ̀ yẹn, ó lóun máa bá pàdé. Àwọn ń gbàdúrà lọ lórí òkè yẹn, Ọlọ́run ní ẹ wò mí o, ẹ lọ ra àgbọn kan fún ìyá yìí, ẹ fi fọ orí ẹ̀. Ṣé rí àdúrà máa ń gbà? Ṣùgbọ́n táwọn èèyàn bá ti débi tí wòlíì wọn wà. Bẹ́ẹ̀ni, ṣe tún wá rí nígbà tí odò Márà tó korò, ǹjẹ́ mọ̀ pé ó ní a pé wòlíì kò wá wo ohun tí a rí, wòlíì wá ṣètò Jẹ́ríkò wá dàtúnṣe. Kò sí ohun tọ́lọ́run dá tí kìí ṣe dáradára. Ẹni tínú run tó bá lọ sílé onígbàlà ẹ̀ tí ṣe dọ́kítọ̀, a ní màmá ẹ máa gba drip o. Inú yìí bóyá typhoid ní ká fi flush ẹ̀. Inú tó run yẹn tó jẹ́ pé nǹkan kan ti dì sí, tó yẹ kó gba abẹ́rẹ́ tàbí kó lóògùn, ó lè lọ sórí òkè kínú yẹn lọ, ṣùgbọ́n nǹkan kan wà níbẹ̀ tó yẹ kó lọ flush dànù, ó lè má kúrò. Bí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ ṣe rí nìyẹn. Ṣe rí nípa àlá, ẹ̀bùn àlá lọ́lọ́run fún mi jù. Èmi tí ẹ ń wò lénìí, bàbá mi padà gba Olúwa kó tó kú o, tí àwọn ìran mi lè máa gbọ́ lénìí, nítorí pé bàbá mi jẹ́ ẹni tó ń ṣe ìṣẹ̀ṣe
tó sì gùdù dáadáa nínú ẹ̀. nítorí pé gbogbo wa náà inú ìṣẹ̀ṣe náà bẹ́ẹ̀ ni tí wọ́n sì fojú wa mọ ìṣẹ̀ṣe yẹn gan nígbà tá kéré. ṣùgbọ́n ní ọjọ́ tí Ọlọ́run máa kọ sí bàbá mi tó jẹ́ kó mọ̀ pé òun wà à ń wọ kòkó lọ́wọ́ ni. mo jẹ́ ọmọ bíbí Ọ̀rá Ìgbómìnà, ìyá bàbá mi jẹ́ Tápà, màmá mi jẹ́ ọmọ Òkè Ọ̀dọ̀. ṣùgbọ́n ní ọjọ́ tí bàbá mi máa mọ̀ pé arákùnrin kan wà ní oko wa àlákòkò, ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ ní Olúwa wí. nígbà tí arákùnrin yẹn jẹ́ wòlíì, tó bá ti ń lùlù gbọ́gúdú kíní yẹn máa ṣe mí, bàbá mi á ní irọ́ ni ó pa, ẹ̀gùn ló fẹ́ gùn, which is nǹkan tó ń gbàgbọ́ nínú ẹ̀. mo kàn ń pèdè ni, wọ́n wá mọ̀ túmọ̀ èdè yẹn kí n má fa ọ̀rọ̀ gùn. wọ́n gbé mi lọ sí chọ́ọ̀chì bàbá yẹn, mo lọ nínú ẹ̀mí 21 days kí n tó mọ ibi tí mo wà. kí ni mo fẹ́ fàyọ láti gbà yẹn ni mo ti máa ń gbèdè, mo máa ń gbóhùn. Ọlọ́run máa ń fún mi rí tí n bá lọ sọ́jà, mo máa ń róríṣiríṣi ìran, mo dẹ̀ máa ń lálàá, àlá mi dẹ̀ máa ń ṣẹ. mo lálàá kan ní ìrọ̀dún kan, wọ́n tì mí mọ́lé níbi tí wọ́n tì mí mọ́ lókè Òtùbú Mọdákẹ́kẹ́ nígbà yẹn látòkó wa, ibẹ̀ ni mo tún ti lálàá sí DPO. àlá yẹn tún ṣẹ lọ́jọ́ kẹta, ó ní kán lọ fi mí lẹ̀. mo wá lálàá kan, mo wá rí pé ọmọ kan, ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ Joseph alága. bẹ́ẹ̀ ni ọmọ kan nǹkan kan ṣẹlẹ̀ sí lóko wa láàrin 3 days, àlá yẹn ṣẹ. bẹ́ẹ̀ lọ mo gbélé lámì ìrí, mo lálàá kan, mo wá sọ fún àwọn tó nílé yẹn kán má jẹ́ kán mọ̀ pé mo lálàá o, pé àlá mi máa ń ṣẹ tí wúmà yẹn ò bá ṣe o. àlá yẹn ṣẹ bí ọjọ́ 11. Olúwa wá sọ fún mi pé kí n lọ kẹ́rù mi, mo máa ń kiri ọjà nígbà yẹn, mi ò tí ì níjọ. Ọlọ́run ní lọ kẹ́rù ẹ torí pé ìyá yẹn máa wá fà ọ́ tú o. mo fẹ́ sọ fílẹ̀ ni pé wòlíì wà, wòlíì ń bẹ. ó ní ẹ fi àwọn wòlíì mi ṣe àwòkọ́ṣe ìyà jíjẹ o. sẹ́rí tí wòlíì bá wà tó kàn déédéé jí tó ní èmi wòlíì, mo ti kọ́lé, mo ní chọ́ọ̀chì, ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ẹ̀ sì máa jèjé lọ. ṣùgbọ́n àwọn tí a bá pè ní wòlíì ó máa ní àdójúkọ kí ayé tó lè mọ̀ wọ́n pé ẹ wo mọ́tò wòlíì tó ń lọ yẹn, ẹ wo mọ́tò wòlíì tó ń lọ yẹn, ẹ lọ béèrè pé ìyàwó ló ti jẹ síwájú. èmi máa ń sọ pé wòlíì lèmi, àwọn tó mọ̀ pé wòlíì ni mímọ̀ wọ́n wà dáadáa. àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. lẹ́ni mọ́jú báyìí nínú orílẹ̀-èdè ó tún ní t'Olúwa tún sọ fún mi tí mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ló tún ṣe máa rí. gbogbo ẹ̀ náà la máa sọ ní orí ètò yìí. ẹ mọ̀ pé orí ètò tẹ wà náà ní látòrí ìtẹ́. ṣẹ́ẹ̀tì ìwòsàn. àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. wòlíì Jubrila náà ni ẹ ti ní àǹfààní àti máa gbóhùn lẹ́nu wọn. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 07033 87 6622. ẹ tún pè lẹ́ẹ̀kan sí. 070 333 87 66 22. lẹ́ẹ̀kan sí ẹ bá wa fi àdúrà ní ṣókí. alágbàwí ẹ̀dá, àmín o. ọbángẹ́lì àti ènìyàn, ẹni tí ipá àti agbára ń bẹ ní ìkáwọ́ rẹ̀, Ọlọ́run Ísákì, Jákọ́bù, Abraham, àwa ṣe yín lọ́ba lónìí o nítorí pé ẹ mú wa jí. bí àwọn áńgẹ́lì yẹn ò bá jí wa kò sí ohun tá a lè ṣe. a wà láyé Ọlọ́run gba ọpẹ́ wa. bí a ti ń lọ lórílẹ̀‐èdè yìí a ò ní ṣubú ara wa, àti èmi àti ìwọ tó rí mi wò lónìí ò ní ṣubú ẹ̀mí. àwọn kan tún máa lọ ìlú òyìnbó báyìí, àwọn kan máa gbàwé ìlú òyìnbó, àwọn kan tún máa ṣàṣeyọrí. mo pálàṣẹ bíi wòlíì, nínú àwọn tá a ti kọ ikú dandan mọ́ orúkọ rẹ̀ ò ní sí ńbẹ̀. nínú àwọn tí ó rí àánú gbà nínú ìjọba tuntun yìí, nínú àwọn tí ó rí àánú gbà lórílẹ̀‐èdè yìí, nínú àwọn tá a forúkọ tuntun pè tí àṣẹ bí ọba tí ó máa jáde látẹnu wọn ọ̀run kà ẹ́ mọ́ wọn. ogun ìran ò ní borí rẹ̀, o ò ní sọmọ nù, bẹ́ẹ̀ ló máa rí. àṣẹ ọ̀run go ohunkóhun ò ní dá dúró, ègún ìran rẹ̀ ò ní dá dúró. bẹ́ẹ̀ ni Jésù Olúwa wa, àmín, hallelujah. orúkọ mi lẹ́ẹ̀kan sí ni wòlíì Jubrila láti ìlú Ilé-Ifẹ̀, Ọ̀ṣun state. ó tún poro bàbá wìlẹ́sà àtúpá ilẹ̀ Yorùbá bá a pè tán ní gbogbo lẹ̀kílẹ̀ olólóró ní kó ìrìnsẹ̀ tí gbogbo wa ṣe. àmín. ire o.